Good day. This is the Midday News. I am Adituke Olaleye. The federal government has warned the newly inaugurated board of the National Pension Commission, PENCOM, that any lapse in governance could erode public confidence in over 28 trillion naira belonging to millions of workers and retirees. At the inauguration of the new board in Abuja, Secretary to the government of the Federation, Senator George Akume, describing their assignment as one of the national importance. Akume reminded the board that PENCOM sits at the heart of Nigeria's financial system, holding the retirement savings of millions under the Contributory Pension Scheme, CPS. He said the government expects nothing short of disciplined oversight, transparency, and strict adherence to the Pension Reform Act 2014. The persistent increase in the price of premium motor spirit, popularly known as petrol, is taking a toll on the daily lives of Nigerians. Workers, business owners, and transport operators say the development has triggered a rise in the cost of goods and transport fares, placing additional financial pressure on citizens. Our reporter, Olubumi Lawal, sampled the public opinion across the city. The continuous rise in petrol prices has significantly impacted the cost of living, with increases recorded in food prices, transportation fares, and the general cost of goods and services. Some residents who spoke with BCOS News say the situation has made it increasingly difficult to meet basic needs, including transportation, feeding, and other daily expenses. Once there is increase, there is intermediate, subsequent, increase in every other things, essentially the food stores. So I wouldn't know how quick the government is or how rapid the government is to give attention to the situation. We use fuel to run our generator, and it affects our price charges. We are stamped on a note of price. We are not giving diverse prices. We are fixed, we are charged, and for a determined period of time. It's not immediately the fare increase. It's affected me a lot. What you are buying, like tomato, if I owe 10,000 naira, if I go to the market with 10,000 naira, tomato, and I can only buy tomato and one fish. And one fish is 4,000 naira, better one. So that 1,000 naira, within 2-3 days, I will finish it. Compare with a married man with with one wife, 2 children, family of 4. How much are they going to spend in a week? People are really suffering. And our graduates, no work, nothing whatsoever. They are doing Okada rider. They are doing this napep. The standard of living is not comfortable at all. Renting of house, if they rent a room and parlor now, 500,000 naira per annum. Where would they find the money? Commercial drivers, including motorcycle operators, say the rising cost of fuel has made it more expensive to run their vehicles, forcing them to increase transport fares to stay in business. They also noted a decline in passenger turnout as many commuters now opt to trek in order to cut costs. Iṣẹ́ ọ̀kadà náà ìgbà tá à ń ṣe jẹnẹrétọ̀ tá a rí pé kò sí ọ̀nà àbáyọ ńbẹ̀ náà la fi padà síbi ọ̀kadà. Eléyìí náà tá a tún wá ń ṣe náà ó ní agbára. Nígbà tá a bá ń lepo ipò 8,000 lójúmọ́ tá a pa 13,000. Èyí la fẹ́ yọ lè rí kí la fẹ́ ná nu 5,000 tó bá ṣẹ́kù. Wọ́n lẹ gbọ́dọ̀ sọ lẹ́yìn kó tó di gbẹ̀yìn gan dé ìmọ̀pẹ́ tiẹ̀ wá gan. Ọ̀rọ̀ epo yẹn ní agbára. Òní àgbígbẹ́ ló tún ẹ bá rí epo 2,000 ní ìsìn ẹ bá fi lọ bóyá bí ìwòrò òdùgókọ̀ ó ti gbẹ tán a tún máa sáré bá tún ṣe gbówó mẹ́ta láti fi rà mí. Kò járówó mú lọlé àwọn ìyàwó wa kan bá wa jà ní gan bá ṣe wà ní. Torí bàbá rẹ epo tá a rẹ ká rẹ epo bí epo 6,000 ká fi ṣiṣẹ́ tá a rẹ epo bí 14,000 15,000 ká fi ṣiṣẹ́ ìlú la fẹ́ pa èrò kẹrẹ wọn ò dẹ̀ wọ mọ́tò ẹ bá sọ pé ẹ wọ 300 báyìí wọ́n họ ni. Àní wọn kọ́ wọlé àwa náà kẹ̀dẹ̀ rí a lè gbèrò 200 bára ṣe fẹ́ gbé pẹ̀lú ayọyẹ epo tó wọ̀nyí. wàhálà mi o elépo là ń sìn àdìbẹ́ fẹ́ aráàlú ní ọjà àfọwọ́kọ́wọ́ ọkọ̀ bó ṣe yẹ lọ. Other respondents who spoke off camera expressed concern over the worsening economic situation, calling on government at all levels to urgently intervene and provide relief measures.
The rising cost of petrol continues to ripple across various sectors, underscoring the need for sustainable solutions to ease the burden on Nigerians. Olubumi Lawal, BCOS News. The issue of bullying in school has once again come to the forefront following a recent incident at a private secondary school where 2 senior students were seen physically assaulting junior students. The development highlights a growing trend of bullying across the educational institutions in Nigeria. Our reporter, Awawu Ibrahim, examines the rising menace and its implications. Nigeria's education system is witnessing a disturbing rise in bullying across primary, secondary, and even tertiary institutions, turning schools into environments of fear rather than safe spaces for learning. What was once dismissed as minor misconduct has now evolved into a serious concern, with cases ranging from physical assault to verbal abuse, cyberbullying, and organized intimidation. Behind many of these incidents are victims left emotionally scared, often withdrawn and unable to speak out. A guidance counselor with Oyo State Teaching Service Commission, Mrs. Oyelami Omotunde, noted that victims of bullying frequently suffer anxiety, low self-esteem, and other psychological challenges that can negatively impact their overall well-being. The school should also involve students, parents of students, that once your child is caught bullying another child, this is the punishment that such a child will be given. So there should be a laid down rules, and it should be strict, because bullying is a social menace, is a social problem in schools these days. Speaking with BCOS News, Child and Family Consultant Dr. Oluwatoyin Daniel emphasized that one of the most effective ways to combat bullying is for victims to speak up. She underscores the role of parents in educating and empowering their children, helping to build confidence and resilience. Educate your child on what to do when they are in particular situation. Most of us assume that they'll be growing, they'll be learning from the society. They are learning. But most of the things these children pick in the society are the negative part. But always be the first person to educate them about, okay, when someone speaks up, this is the way you respond. These are the mechanisms you can go through. You can report through this channel, and you can tell someone about this. And let them know that the first person they can love is themselves. When they love themselves, they see themselves as good. Nothing anybody is saying that will get to them, you know. But if you as a parent have not been telling your child that you are good, and you as an adult cannot see yourself as good, nobody will see you as good. Also speaking as school principal, Ishola Babatunde highlighted preventive measures adopted by a school to curb bullying. Similarly, the principal of our public school, Mr. Banji Atilola, urged parents and teachers to remain vigilant in identifying and addressing early signs of bullying. We have zero tolerance for any form of bullying, either by senior to the junior or junior to the setup, whichever way this pendulum swings. However, where that is found, like I said earlier on, with the management springs into action with immediate effect. The parents at home, in collaboration with teachers in school, when we sense any rough play, we should try as much as possible. Or when we know that some students are bullying their mates, or they want to, cause any rancor in school, we should always try to, make sure we make them a scapegoat. As cases continue to rise, stakeholders are calling for stronger policies, increased awareness, and a collective approach involving parents, educators, and students. Experts maintained that tackling bullying requires not only discipline, but also empathy, education, and proactive intervention to ensure schools remain safe and conducive for learning.
You can reach us on GoTV, channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, voters registration exercise is part of your civic responsibilities. Ensure you participate. And that's the end of the media news. Thank you for watching.
ẹ káàsán ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ ti ṣe kìlọ̀ fún ìgbìmọ̀ tuntun nípa ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì nílẹ̀ yìí èyí tí wọ́n ṣe ìfilọ́rẹ̀ lórí ààyè nínú àjọ ọ̀hún èyí tí ó lè mú kí àwọn ọmọ orílẹ̀-èdè sọ ìgbàgbọ́ nínú owó tí ó lé ní tírílíọ̀nù 28 náírà tí ó jẹ́ ti ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí kí wọ́n sọ ìgbàgbọ́ náà nù níbi ètò ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tuntun ọ̀hún èyí tó wáyé nílùú Àbújá. Akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí Sẹ́nẹ́tọ̀ George Akume ó ṣàpèjúwe iṣẹ́ èyí tó wà níwájú ìgbìmọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí nǹkan tí ó ṣe pàtàkì sí ilẹ̀ yìí. Sẹ́nẹ́tọ̀ Akume tí ó rán àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún létí pé ó kan àyà ètò ìnáwó ilẹ̀ yìí ní àjọ PENCOM ni ó jókòó sí o pẹ̀lú ìṣàkóso àdápamọ́ owó ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ ètò kan èyí tí wọ́n pọn dandan fún ìfẹ̀yìntì. Ó ní ìjọba fẹ́ kí ìkóraẹni níjàánu kí ó wà nínú àwọn tí wọ́n fi ṣe àkóso ọ̀hún tàbí kí wọ́n má sì ní àwọn ìwà kankan yìí tí ó tàpá sí òfin tó ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì ọ̀hún tọdún 2014. Owó epo pẹtiró tí ó fojoojúmọ́ lọ sókè ni ó ti ní ipa lórí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́, àwọn olókoòwò àti àwọn awakọ̀ èrò ni wọ́n sì ti ń jẹ́ kí ó dìmọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ti fa àlékún tí ó bá owó ohun tí ẹnu ń jẹ àti owó ọkọ̀ èyí tí ó sì ti mú ìnira bá aráàlú nípa ẹ̀náwó wọn. Akọ̀ròyìn wa Olúbìnrin làwa ṣe àkójọpọ̀ ròyìn ọ̀hún Àbọ̀rẹ́ lẹ́nu Gbénga Olókèdè. Bówó epo bẹtiró ṣe ń lọ sókè tí ń nípa tí kò dára lórí àwọn ènìyàn. Ó ti mú kí owó ohun tẹ́nu ń jẹ, owó ọkọ̀ àti àwọn nǹkan tí èèyàn ń rà kó lọ sókè. Díẹ̀ lára àwọn aráàlú tí wọ́n bá ikọ̀ ròyìn wa BCOS sọ̀rọ̀ ṣàlàyé pé bí nǹkan ti rí báyìí jẹ́ kí ó le koko fún àwọn ènìyàn láti ra ohun tí wọ́n fẹ́ tó fi mọ́ rìnrìn àjò, ra oúnjẹ àti àwọn nǹkan míì. Epo bá ṣe wọ́n sí òun náà ni àyípadà ń dé bá iye tí à ń fi ń ra epo àti iye tá à ń ta ọjà wa. Bó ṣe ń ránṣẹ́ wa lọ́wọ́ àti bó ṣe ń dààmú iṣẹ́ wa àwọn ò lè fi gbogbo da ìjọba nù torí Ọlọ́run ló ń bá wa ṣe. Epo tó ìbò tí affect mi ni pé rìtàrí ni mí tí n bá ní mo lọ sọ́jà mo lọ ra ata with 10,000 naira màá rẹ ẹjẹ ẹyọkan is 4,000 naira màá bá rẹ tòmátì ra nǹkan kan almost be 4,000 naira 10,000 máa tán within 2-3 days ọbẹ̀ mi ti máa ń tán tí màá lẹ́rìí mi ti ń assist mi báwo ni mo ti fẹ́ my leave níbo mo ti fẹ́ rówó tí màá fi jẹun ebi ọ̀rẹ́ gbọ́dọ̀ pa mí with my age ebi àárọ̀ gbọ́dọ̀ pa mí dépò tọ̀sán so ebi àárọ̀ àtọ̀sán ti ń pààyàn papọ̀ nísìnyí báyìí ó ti ń affect life wa àwọn ọmọ kéékèèké tó wá graduate they are really suffering na pep driver ni wọ́n ọ̀kadà driver ni wọ́n lè níyàwó tó níyàwó gan ti di pass go outside now single parent ó ti pọ̀ jù ń ta. Àwọn awakọ̀ èrò inú èyí tá a ti rí àwọn ọlọ́kadà ní owó epo tó lọ sókè ti jẹ́ kí ó nira láti fi ohun èlò àwọn ṣiṣẹ́ èyí tó mú kí àwọn gbé owó ọkọ̀ sókè díẹ̀ kó lè rọrùn fún àwọn láti lè máa rí èrè nínú iṣẹ́ tí àwọn ń ṣe. Wọ́n ní àwọn kò rí èrò púpọ̀ báyìí o gẹ́gẹ́ bí àwọn sì máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ èrò ló ní láti máa rinṣẹ́ lọ síbi tí wọ́n ń lọ báyìí láti dín owó náà wọn kù. Iṣẹ́ ọ̀kadà náà ìgbà tá à ń ṣe jẹnẹrétọ̀ tá a rí pé kò sí ọ̀nà àbáyọ ńbẹ̀ náà la fi padà síbi ọ̀kadà. Eléyìí náà tá a tún wá ń ṣe náà ó ní agbára nígbà tá a bá ń lepo 8,000 lójúmọ́ tá a pa 13,000 èyí la fẹ́ yọ lè rí kí la fẹ́ ná nù 5,000 tó bá ṣẹ́kù. Ìmọ̀pẹ́ tiẹ̀ wá gan ọ̀rọ̀ epo yẹn ní agbára ó ní agbígbẹ́ ló tún ẹ bá rí epo 2,000 ní ìsìn ẹ bá fi lọ bóyá bí ìwóró òdúgbò kan ó ti gbẹ tán a tún máa sáré bá tún ṣe gbówó mẹ́ta láti fi rà mí. Kò járówó mú lọlé àwọn ìyàwó wa gan bá wa jà ní gan bá ṣe wà yìí torí bàbá rẹ epo táwọn rẹ ká rẹ epo bí epo 6,000 ká fi ṣiṣẹ́ táwọn rẹ epo bí 14,000 15,000 táwọn fi ṣiṣẹ́ ìlú la fẹ́ pa èrò kẹrẹ wọn ò dẹ̀ wọ mọ́tò ẹ bá sọ pé ẹ wọ 300 báyìí wọ́n họ ni àní wọn kọ́ wọlé àwa náà kẹ̀dẹ̀ rè a lè gbèrò 200 bára ṣe fẹ́ gbé pẹ̀lú ayọyẹ epo tó wọ̀nyí. wàhálà mi o elépo là ń sìn àdìbẹ́ fẹ́ aráàlú ní ọjà àfọwọ́kọ́wọ́ ọkọ̀ bó ṣe yẹ lọ. Àwọn tó tún bá ikọ̀ ròyìn wa sọ̀rọ̀ láì fojú hàn lórí ẹ̀rọ ayàwòrán wa kọminú lórí bẹ́tù ọrọ̀ ajé ṣe ti wá dẹnu kọlẹ̀ tí wọ́n sì ké sí ìjọba lẹ́lẹ́kàjẹ̀ka pé kí wọ́n tètè wọ́n ọ̀nà ṣètò ìdẹ̀rùn fáwọn aráàlú. Bí owó epo ṣe ń fi gbàgbó lọ sókè báyìí sì ń tẹ̀síwájú láti fojú hàn ní gbogbo ẹ̀ka o èyí tó ń fi hàn pé ìjọba gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ
sí ìnira tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gbẹ̀ngà Olókèlè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ìṣẹ̀lẹ̀ ìwà apá láwọn ilé ẹ̀kọ́ ló tún lẹ̀lẹ̀ wù nítorí ìṣẹ̀lẹ̀ kan èyí tó wáyé láìpẹ́ yìí nílé ẹ̀kọ́ girama aládàáni kan nílùú Èkó níbi tí àwọn akẹ́kọ̀ọ́ méjì láti kíláàsì àgbà nílùú tí wọ́n ti ń lu akẹ́kọ̀ọ́ kan nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún èyí tó ń ṣe àfihàn ìwà apá èyí tí ó tún fojú hàn láwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Akọ̀ròyìn wa Àwáwù Ibrahim ó ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún àbọ̀ tó kùré lẹ́nu Títílọpẹ́ Bóyèdé. Ẹ̀ka ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí ń fojú winá ìwà ìfìyàjẹni láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama kódà ó tún dé àwọn ilé ẹ̀kọ́ gíga pẹ̀lú, tó sì ń sọ àwọn ilé ẹ̀kọ́ di bí ẹrù dípò àyíká tó rọrùn fún ẹ̀kọ́ kíkọ́. Ohun tí a kà sí ìwà àìtọ́ kékeré tẹ́lẹ̀ ti di ohun tí ó ń kọni lóminú jọjọ báyìí pẹ̀lú bí àwọn ìṣẹ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú èébú, títàbùkù èèyàn lórí ẹ̀rọ ayélujára àti pípọ̀wọ́pọ̀ ṣẹ̀rùbani. Àwọn tó ti fojú winá irúfẹ́ ìwà báyìí sábà máa ń dákẹ́ láì fọhùn jáde. Olùgbaninímọ̀ràn kan nínú àjọ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ olùkọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Oyèlámì Ọmọ́túndé, ó ní ọ̀pọ̀ àwọn tó fojú winá ìwà ipá lọ́nà kan tàbí òmíràn sábà máa ń bẹ̀rù, ọ̀pọ̀ wọn a sì tún máa ní ìdààmú ọkàn, àìnígbẹ́kẹ̀lé kíkún nínú ara ẹni àti àwọn ìpèníjà tó ní ṣe pẹ̀lú ọpọlọ tó sì lè ṣàkóbá fún ìgbé ayé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kí àwọn iléèwé kan máa fi òfin sílẹ̀ tó jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ tí wọ́n bá ká wọn tán wu irú ìwà yẹn kan ti sọ fún wọn pé nǹkan báyìí ni a máa ṣe fún ọmọ tó bá wo irú ìwà báyìí. Then à ń gba àwọn òbí náà nímọ̀ràn wípé gbogbo òbí kan máa kọ́ àwọn ọmọ wọn láti kékeré wípé ìwà tí a bá máa wù tó bá máa mú ọmọ làkejì sunkún ká má ṣe. Nígbà tó ń bá ìkọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, olùgbaninímọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn ọmọdé àti ìdílé, dókítà Olúwatóyìn Daniel, tẹnumọ́ pé ọ̀nà kan pàtàkì láti gbógun ti ìfìyàjẹni ni kí ẹni tí ọ̀rọ̀ kàn sọ̀rọ̀ sókè. Bákan náà ló mẹ́nuba ojúṣe àwọn òbí nínú dídá àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ láti lè gbin ẹ̀mí ìgboyà sí wọn lọ́kàn. Pàápàá kí òbí kó máa kọ́ àwọn ọmọ ní ìwà tó tọ́ ní àwùjọ, ká máa bá àwọn ọmọ sọ̀rọ̀ pé báyìí la ṣe ń hùwà láwùjọ, dé máa bá ọmọ wa sọ̀rọ̀ pé níbikíbi tán bá wà o, tí mi ì bá sí ń bẹ̀ o, ẹ gbọ́dọ̀ ní èèyàn kan bóyá bí olùkọ́ tó jẹ́ pé ẹ mọ̀ pé ìwà ẹ̀ ó bójú mu, tá a lè fi ọkàn tọ́ pé a lè lọ sọ̀rọ̀ fún. Pàápàá ká tún máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ bó ṣe ká máa hùwà ìwà tó tọ́, ìwà táwa ń wù nínú ilé gangan lọ́mọ máa kọ́ mú. Nígbà tóun náà ń sọ̀rọ̀, ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan Ìṣọ̀lá Babátúndé mẹ́nuba àwọn ìgbésẹ̀ tí ilé ẹ̀kọ́ rẹ̀ ṣàmúlò láti kápá ìfìyàjẹni nílé ẹ̀kọ́ náà. Bákan náà ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan tó jẹ́ tìjọba Ọ̀gbẹ́ni Bánjí Àtìlọ́lá rọ àwọn òbí àti àwọn olùkọ́ láti máa fojú sọ́rí láti lè tètè mọ àwọn àmì tó lè fojú hàn bí àwọn ọmọ wọn bá ń fojú winá ìfìyàjẹni nílé ẹ̀kọ́ wọn. Akẹ́kọ̀ọ́ kan tó bá ṣìwàwù sí akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀ fún àpẹẹrẹ bóyá ó kàn ṣàdédé wò níwòkuwò àbó bú àbó sọ̀rọ̀ òdì sí, àkọ́kọ́ náà ààyè ò gba irú ọmọ bẹ́ẹ̀ láti bá ẹnìkejì jà. Ìgbésẹ̀ tó ní láti kọ́kọ́ gbé láti kọ́kọ́ wá fi ẹjọ́ irú ọmọ bẹ́ẹ̀ sùn àwọn aláṣẹ nínú iléèwé. Àwọn aláṣẹ ní àwọn aláwà gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí. A gbọ́dọ̀ lè gbìyànjú láti rí i pé à ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀ nílé gẹ́gẹ́ bí òbí. Àwa olùkọ́ à ń gbìyànjú èyí tá a lè ṣe, but ní gbogbo iléèwé kí àwa olùkọ́ náà ká máa fi àwọn ọmọ yẹn jófin, pàápàá àwọn ọmọ tá a bá ti rí i pé ìwà ìpáǹle ó wà lọ́wọ́ wọn, ká máa fi wọ́n jófin so that àwọn ọmọ tí ó bá rí i pé àwọn tí wọ́n ń ṣe ìwà ìpáǹle pé wọn ò fi ojú bọ̀rọ̀ mú wọn, so àwọn náà wọn ò lè bára wọn sọ̀rọ̀. Bí ìwà ìfìyàjẹni ṣe wá ń wọ́pọ̀ báyìí, àwọn tọ́rọ̀ kàn ti béèrè fún ìlànà ààtọ̀ tó fẹsẹ̀ múlẹ̀, ṣíṣe ètò ìtanijí àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn òbí, àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ láti lè kásẹ̀ ìwà yìí ńlẹ̀ pátápátá láwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ yìí. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ gbà pé
gbígbógun ti ìwà ìfìyàjẹni kò nílò ìbáwí nìkan àmọ́ ó nílò ìfẹ́ ohun ẹ̀kọ́ àti ìgbésẹ̀ láti lè mú kí àyíká àwọn ìkẹ́kọ̀ọ́. Títí Lọ́pẹ́ Bóyèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. láti túbọ̀ jẹ ìgbádùn àwọn ètò ń jáde láti iléeṣẹ́ wa ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 4.